fia, a nagy kert, a nalán, a nagy faka bele, lányé a taró. Ọ̀nà àlàáfíà la ń pè yín sí lọ́mọdé lágbà lọkùnrin lóbìnrin fún ìbalẹ̀ mí rẹ sáré tètè wá kájọ rìn iná àlàáfíà. Ọ̀nà àlàáfíà, ọ̀nà ìkẹ́, ọ̀nà ọ̀la, ọ̀nà ìfọkànbalẹ̀ láyé àtọ̀run. Alhamdulilayi rabbil alamin wa salatu wa salam ala ashrafil mursalin sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuh. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, Ọlọ́run kó máṣe ìgbàdúrà wa, Ọlọ́run ọba kí ó ṣe àwa àti àárọ̀ yìí ní nǹkan tí yóò wúlò fún gbogbo wa. Láàárọ̀ yìí a máa wo Súrátù Rahman àti àwọn àǹfààní tó wà ń bẹ̀ àti àwọn ẹ̀kọ́ tó wà ń bẹ̀. Bismillah Usama. Rúbú bí láàrín ní àṣà ipò nìwọ̀dí. بسم الله الرحمن الرحيم. الرحمن the most gracious. علم القرآن he taught the Quran. خلق الإنسان he created mankind. علمه البيان he taught eloquent speech. الشمس والقمر بحسبان the sun and the moon run on their fixed courses. وَنَّجَمُ وَالشَّجَرُ يَسْجُدَانِ the stars and the trees prostrate themselves. وَالسَّمَاءَ رَفَعَهَا وَوَضَعَ الْمِيزَانِ and the heaven we laid up and weigh a balance. أَلَّا تَطْغَوْا فِي الْمِيزَانِ so that you should not transgress the balance. وَأَقِيمُوا الْوَزْنَ بِالْقِسْطِ وَلَا تُخْسِرُوا الْمِيزَانَ and you should weigh a balance with equity and do not make the balance deficient. وَالْأَرْضَ وَضَعَهَا لِلْأَنَامِ and the heart we laid for the mankind. فِيهَا فَاكِهَةٌ وَالنَّخْلُ ذَاتُ الْأَكْمَامِ and there in fruit date palm trees producing shattered full stalks. وَالْحَبُّ ذُو الْعَرْشِ وَالرَّيْحَانِ and corn with leaves and stalk for fodder and sweet scented plants. فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ and which of the blessing of your Lord can you deny? خَلَقَ الْإِنسَانَ مِنْ صَلْصَالٍ كَالْفَخَّارِ he created mankind from a soundless clay like a clay of poultry. وَخَلَقَ الْجَانَّ مِنْ مَارِجٍ مِنْ نَارٍ and he created the jinns from a smokeless flame of fire. فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ the wish of the blessing of your Lord can you deny? Alhamdulillah, Muhammad, continue from there. Alhamdulillah. رَبُّ الْمَشْرِقَيْنِ وَرَبُّ الْمَغْرِبَيْنِ the Lord of the two Easts and the Lord of the two Wests. فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ the wish of the blessings of your Lord will you deny? مَرَجَ الْبَحْرَيْنِ يَلْتَقِيَانِ he made the two seas to meet together. بَيْنَهُمَا بَرْزَخٌ لَا يَبْغِيَانِ between the two of them is a barrier that they can never transgress. فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ the wish of the blessings of your Lord will you deny? يخرج منهما اللؤلؤ والمرجان pearls and corals come out of the two of them. فبأي آلاء ربكما تكذبان the which of the blessings of your Lord will you deny? وله الجوار المنشآت في البحر كالأعلام and his ships move on the seas like mountains. فبأي آلاء ربكما تكذبان the which of the blessings of your Lord will you deny? كل من عليها فان
Whoever is on it will surely perish. وَيَبْقَى وَجْهُ رَبِّكَ ذُو الْجَلَالِ وَالْإِكْرَامِ. And the majestic face of your Lord will remain. فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ. Then which of the blessings of your Lord will you deny? يَسْأَلُهُ مَنْ فِي السَّمَاوَاتِ وَالْأَرْضِ كُلَّ يَوْمٍ هُوَ فِي شَأْنٍ. Whoever is on the heavens and the heart begs of him. Every day he is engaged in some affairs. فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ. Then which of the blessings of your Lord will you deny? Alhamdulillah, Farouk, can you conclude please? سَنَفْرُغُ لَكُمْ أَيُّهَا الثَّقَلَانِ. We shall attend to you, O two classes. فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ. Then which of the blessings of your Lord will you deny? يَا مَعْشَرَ الْجِنِّ وَالْإِنسِ إِنِ اسْتَطَعْتُمْ أَن تَنْفُذُوا مِنْ أَقْطَارِ السَّمَاوَاتِ وَالْأَرْضِ فَانْفُذُوا لَا تَنْفُذُونَ إِلَّا بِسُلْطَانِ. O assembly of men and jinn, if you have the power to pass beyond the zones of the heavens and the earth, then pass it. No one will be able to pass it except with authority. فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ. Then which of the blessings of your Lord will you deny? يُرْسَلُ عَلَيْكُمَا شُوَاذٌ مِّن نَّارٍ وَنُحَاسٌ فَلَا تَنْتَصِرَانِ. They will be sent to both of you flammable fire and brass, and you will not be able to defend yourself. فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ. Then which of the blessings of your Lord will you deny? فَإِذَا انشَقَّتِ السَّمَاءُ فَكَانَتْ وَرْدَةً كَالدِّهَانِ. And when the heavens is called up and becomes red, like red oil or red eye. فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانِ. Then which of the blessings of your Lord will you deny? وَيَسْأَلُهُ مَنْ. Alhamdulillah, I want you to stop there. Ada ope fun Olorun Oba ori asiko and lati ni ki won da duro e ba wo surah ti won ka la ro yi surah ar-rahman amo kin to lo sibe mo fe ba awa ti a ni omo ni Abdul Latif Center for Quranic Memorization mo fe ba wa so awon oro kan e ri pe ayipada die die o wa ninu owo ti won so nbe latara wipe lati nkan bi odun meta seyin orisisi nkan lohun wa se ta le ri se ohun la se gbianju yen papa julo awon omo to ba wa ni hostel yen omo meji lo ma sun lori bed ati wa so pe rara omo kan lo ma wa lori bed nsin to ntumo si pe iye awon to wa nbe ilewe yen le ma le lagbara lati gba won elekeji ni wipe awon osise ta ngba a fe gba osise si e ba debe e ri gbogbo awon to nko won won wa nbe taya taya tomo tomo opolopo obi won o siro eleyi mo bukata ti won bukata lewe ni looto e ta muslimi gbogbo nkan yi o se fenu lasan se an lati gbianju lati ri wipe a fi kun gbogbo eto ta ni ko si nkan kan to rorun lati se to ba je pe bo se won wa ni ofe la ba se amo ta ba la se lofe le ni o ma ku lola ni ori ani ni agbara lati tesiwaju lori e bakan na gbogbo eto ilera won la fe se eri anike san wo kan fun ilera owo yen ki se dandan elomi le wa ko je pe ohun lo mama toju omo hun eri tabi tomo yen tare o ba ti ya e gbe lo hospital bayi gbogbo form yen le fill owo ton ni ke san fun oro ilera won ki se dandan amo owo ilewe ti won se yen dandan niyan e te ba wo program ta n se opolopo muslimi ani a like program yi alai program yi ta ti bere eyan meji pere lo dasi gbogbo eleyi ton ba so yi pe an fe daada abi ka wa na ka gbianju oyin nkan to rorun olohun ni biyan ni teyan ba ni kapale lori o ti lewe yen a n gbianju ara nkan ta ti fe se ni pe asko to ba fi wa nbe lodun meta ti won ha quran yen e ri wipe laruba na mama so nbe a tun wa fe gbianju lati ri pe ileiwe ton ma pada lo a n fun won ni awon eko kankan ti o ni je ki won gbagbe gbogbo ohun ti won ba bo lawon ileiwe igbalode yen
ogbele la fe introduce sibe olorun ba aran wa lowo gbogbo nkan ko si nkan to soro te da ba ti laniyan re to de gbiyanju olorun ma se ran wa lowo se ri suratul rahman surti won mo yi kala ro yi allah akbar surat awon eyan ngbo to mi nbo loju won ni ori pe olorun ba le ki ola o ti jare wa olorun bi wa afa saminu eyin ni e wa salaye fun wa bismillah minash-shaytanir rajim ar-rahman olorun ni ohun bura pe loruko ohun ohun lo ba ajo ke aye allamal qur'an ohun olorun ba yi ara ohun tun se faye to daju ni pe ohun lo ohun ke yin ohun wa ke yin pelu imo qur'an tori al-qur'an yen ni o je kile aye to khalaqal insana ohun olorun lohun deyin eyan Allama wuli bayana oro to nso emi olorun mo je ko ma soro ashamsu wal qamaru bi usban atun atosupa won lo loju ona won wan najimu washajaru yasjudan baka na ni awon irawo te ri yen atawon gi gbogbo won ni won teri bana fori kan le fo olorun wasama rafa wa wada limizana baka na sama te ri yen emi olorun ba mo ti gbe ga mo wa ti wa fi osuwon lele allah te ti o bo fi limizan ke ma ba koje enu ala ninu oyi ma won osuwon wa kimul wasna bil qisi wa la tukhsiru limizan wa kimul wasna bil qisi e gbe osuwon dide pelu dogba dogba e si gbodo dinku wa la rido do alilana e ri awon ile emi olorun ba mo ti te ile perese mo te fe yan meyan ya faqiatun wa nakhalu zatul akman awon eso nbe nbe wa nakhalu atawon dabinu zatul akman naam wa la abusu li asifi wa ruya be kan ala awon irugbin awon abipo eh wa bi ayyi ala rabbikuma tukazzib Olorun wa nbere pe kile loku ti mi o ti se fun yin ewo le fe pe niro ninu awon idere emi olorun le yin lori kolokoli insana min soli soli kal fakha mo da o me de yan lati nu amo eri ti mo ro po pe o dari gba to je pe ikoko to je pe amo to ti gbe ohun la fi mo wakala koli janna min marijin minna baka na mo da awon alijonu latara ahan ina fabi ayi ala rabbikuma tukaziba ewo le fe pe niro ninu dere emi olorun le yin lori rabbu ni mashriqo ini wa rabbu ni magribi emi olorun lo ba ibuyo orun mejeji ati ibuwo orun mejeji fabi ayi ala rabbikuma tukaziba ewo le fe pe niro ninu dere emi olorun le yin lori farajali bahraini yaltaqiyan emi olorun ni mo je ki agba nla odo mejeji ki won pade atokun atosa emi olorun ni mo ni ko pade beina huma barisa fulla yabgiya ama laarin awon mejeji gaga kan wa nbe won o le koja e fa bi ayala rabbikuma tukaziba ewo le fe pe niro ninu idere emi olorun ba le yin lori ya kunju min huma lulu wal marija mo tun ma nyo kuro ninu odo ya won nkan alulu awon alumoni ile fa bi ayala rabbikuma tukaziba ewo le fe pe niro ninu idera ti mo se le yin lori wala orija waru fil farikal ala emi olorun ba na ni mo si awon oko soju omi ti won da bi oke fabi ayala rabbikuma tukaziba ewo le fe so ki mi o ti se fun yin eyin eda ulu mani ale afa e wa lo gbo gbogbo nti nbe laye owo ni omo ni dukia ni gbogbo re ni o pare ebu ko wa ji rabbika suri jalali wal ikram o si ti o seku joju olorun ba lo ayya la rabbikuma tukaziba ewo le fe so ki mi o ti se ninu dera fun yin yesi aluhu ma fi samawati wal arun emi olorun ni gbogbo nti wa nbe soma ti tin be nile odo mi le tin toro nkan emi le ntewo si lojojumo kula yaumi wa fi sha'an emi olorun lojojumo mo busy mo wa nu se si kan mo fun ele mo fun ele lojojumo emi olorun o dase emi duro wa bi ayi ala rabbikuma tukaziba ewo le fe pe ni ronu eleyi afa e je ki tabani ka mo ka lo atele mara isalaye akoko to ba wo tara re olorun ba le ki o la nso pe mo ma ran e lowo mo ma ke emi ni mo da e ti n ba da e o ni wa mo da e si
mo dá ẹ sí dọjọ́ èmi kí ló lémi ọlọ́run ọba ò tí ń ṣe gbogbo ẹni tí mo dákọ́ ló lè sọ̀rọ̀ aláma ò lè bàyà èmi mo ní kó o lè sọ̀rọ̀ èmi ni mo dá ẹ ẹ wá rí ìkẹ́ tó tóbi jù láyé òun ni quran ọlọ́run ọba nígbà mo dá yín mo ní quran rèé òun ni kẹ́ ẹ fi mọ̀nà quran yìí ọ̀nà àmọ́ ni quran yìí zikiru ni ìrántí ni quran yìí alibayani ni àlàyé ọ̀rọ̀ ni quran yìí nuru ni ìmọ́lẹ̀ ni quran yìí furukọ́ni ni olùṣe ìpìyà láàrin irọ́ àtòdodo ni ilé ayé wa gbogbo tọ́lọ́wọ́n ọba àlekè ọlá sọ síbẹ̀ ó ní kọ̀díjà àtikún mọ ìzọ̀tún. Kọ̀díjà àtikún mọ ìzọ̀tún mi rọ́bìkún. Ọlọ́run ni ó ti dé wá bá yín wáàsí látọ̀dẹ̀ mi ọlọ́run èmi ọlọ́run náà mo ń ṣe wáàsí fún yín. Wàṣífà ò lè má fi ṣòro. Àti ìwòsàn fáwọn àìsàn igbá àyà yín. Wà ó dàn fún gbogbo ẹni tó bá jó nígbàgbọ́ òdodo ẹ jẹ́ ká dúró tọlọ́wọ́n ọba ọlọ́wọ́n ọba àlekè ọlá máa sìrègún tó bá fún ẹ lọ́wọ́ lọ́fọwọ́ ìṣiṣẹ́ ẹlòmíì ò ní tó bá fún ẹ lẹ́sẹ̀ fìrìn lọ bí tó ti ṣoríire ó fún wa ní làákàyè làákàyè kó mọ̀ yàtọ̀ ní ọ̀tún àtòsí gbogbo agbára tọlọ́wọ́n ọba bá fún wa ẹ jẹ́ àlò fọlọ́wọ́n ọba kásìn lọ́hùn lókù ọlọ́wọ́n ọba ti ṣe tiẹ̀ ọlọ́wọ́n ọba ti ràn wá lọ́wọ́ ó bá fún ẹ ní ara tó bá fi lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀ dè ní kó o fè ní sin ọlọ́run ni ìjọsìn nìkan ni kó jẹ́ kó kàn ẹ́ ọlọ́run bá ní kí lẹ́fẹ́ ní mi ò ṣe sánmọ̀ rí ẹ jẹ́ ká wo nàìjíríà ìlú wa nàìjíríà yìí gbogbo wa à ń láti fiṣẹ́ kún iṣẹ́ a mọ ṣàdúà a sì tún ṣiṣẹ́ ẹ̀hún tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé ní nàìjíríà yìí àwọn kan ń bẹ tá à ń pè ní internally displaced persons àwọn tó yẹ pé ogun ó ti lé wọn kúrò nílé wọn gbogbo bọ́ǹpù tí wọ́n ń jù yẹn àbí kò fi rẹ̀ sípò wọn àìmọye àwọn èèyàn ní north thousands in their thousands ni ó jẹ́ pé wọ́n ti kúrò nílé wọn ìyá ti kúrò lọ́dọ̀ bàbá ọmọ ti kúrò lọ́dọ̀ òbí ẹ̀ inú ìyá ni wọ́n wà wọn ọ̀rẹ́ ni tọ́jú wọn káàkiri àgbáńlá ayé ń sìn ẹ gbọ́dọ̀ jẹ́ kí n tó ń ṣẹlẹ̀ lágbàáyé kó wọ nàìjíríà ìbànújẹ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ òun ni ogun ìpànìyàn ogun olè jíjà ogun ẹgbẹ́ òkùnkùn ìlú tí ò bá ti dáa ni gbogbo eléyìí máa ń wáyé tẹ bá ohun tó ṣẹlẹ̀ ní europe ń sìn gbogbo àwọn ìlú tí wọ́n ti ń jagun àwọn ọmọ wọn wá escape wọ́n ń sá lọ sí europe wọ́n á wá wọnú ọkọ̀ ojú omi àwọn ẹgbẹ́ ẹgbẹ̀rún á wá parẹ́ sórí odò àìmọye èèyàn ló ń kú síbẹ̀ ibi tí wọ́n ti ń sá kiri bí ìlú ò bá dáa ìyẹn á máa ṣẹlẹ̀ ẹjẹ́ àtúndù wa ṣe ihun tí wọn náà lè ṣe láti tún lù ú ṣe ó ń bẹ lọ́wọ́ rẹ ẹ wo greece ìlú tí wọ́n ń pè ní greece wọ́n ti wà nínú gbèsè ńlá báyìí owó tí wọ́n ń jẹ lọ́wọ́ ń sìn ó jẹ́ $366 billion ọjọ́ tuesday ọ̀la yìí ní imf ń retí pé wọ́n ó sanwó wọn kò sọ́nà tán lè gbà san ẹ bá dé greece ń sìn wọ́n ti ti gbogbo báǹkì pa ẹ lè gbowó jáde mọ́ stock exchange wọ́n ti tì í pa ó ẹyin tí ẹ ń kówó òlu ìjẹ ẹ bẹ̀rù ọlọ́run nàìjíríà ò gbọ́ tó bá dé bójú adé bá mú gbogbo ohun tá a máa ṣe tó máa jẹ́ kí ìlú wà lálàáfíà ipò tí wọ́n dẹ̀ wà kẹ̀dẹ̀rẹ́ ìwọ náà wà lẹ́nu tó lè túnṣe tó bá jẹ́ òbí ẹ kọ́ àwọn ọmọ yín kílẹ̀ tó fẹ́ kọ́ lọ́hùn ṣe fún yín aláyé àwọn bàbá wa dá ajá ayé wa lọ kí lọ lọ́hùn ṣe ń gbà yẹn tí ò ṣe mọ́ ṣé ó ń rọ òjò kò rọ òjò mọ́ ni ó ń rọ òrùn kò rọ òrùn mọ́ ni àwọn ẹyẹ ò ké bí ẹyẹ mọ́ ni ẹ dé odò ẹ rẹ jako ni àwọn màálùú wọn ọ̀bí mọ́ ni ẹ gbinṣu kò yọ ni àwa la yá ìkà fúnra wa yóò dẹ̀ gbọ́dọ̀ kóra rẹ níjanu tó bá jẹ́ òbí kọmọ rẹ dáadáa nípa ọjọ́ iwájú tiẹ̀ àtọjọ́ iwájú ìlú yìí tó bá jẹ́ tíṣà ẹ yé bọ́mọ iléèwé sùn nítorí àti fún ní máàkì ọjọ́ ọ̀la wa lẹ̀ ń dàrú tó bá jẹ́ òṣìṣẹ́ ṣe dáadáa ń bi iṣẹ́ yẹn torí pé tó bá dé bójú adé bá mú tó bá jẹ́ agbanisíṣẹ́ ṣe dáadáa ń bi tó ti ń gbanisíṣẹ́ tó bá jó ní mọ́tò má fi mọ́tò rẹ máa gbé àwọn amúrọ̀bà káàkiri tó bá jẹ́ ẹni tẹ́bi ń pa ṣe sùúrù yẹn la ṣe ń gbààwẹ̀ ẹ má torí ebi kẹ balẹ̀ ayé jẹ́ ọlọ́run ní kìlọ́ ní mi ò tún ṣe fún ẹ ahọ́n rẹ mi mọ fún ẹ ẹnu rẹ mi mọ fún ẹ òòrá ojú rẹ ń bì kan òòrá etí rẹ ń bì kan àlàáfíà tó ní èmi ni mo fún ẹ o ṣe wá fi ronú ba ayé ara rẹ jẹ́ ipé kó o bá tẹlòmíì jẹ́ ló kù ẹ jẹ́ ká ronú ká tán ayé wa ṣe ẹ máa kírun gbogbo ìgbà ẹ má jẹ́ kírun kọ́ bọ́mọ yín lọ́wọ́ ẹ máa kírun kọ́ tó kírun sí yín lára ihun tọ́lọ́wọ́n ọba fún yín owó ló ní kẹ owó ló fún yín ó ní ẹ̀nà kóhun ó tó gbà ọlọ́run ó padà gbà ó ní yàgò fún mi
ó ma ṣẹlẹ̀ láàrin àwa àti gbogbo nǹkan ta tó ń kó fún wa. Ẹ jẹ́ ká tún ayé wa ṣe. Ẹbí rẹ ó mà nípa tó máa kò nínú dáadáa ẹbí yẹn. Kó lè dá fóbi rẹ ó nípa tó lè kó. Kó lè dá fọmọ rẹ ó nípa tó lè kó. Kó lè dá fún ọkọ rẹ ó nípa tó lè kó. Kó lè dá fún aya rẹ ó nípa tó lè kó. Kó lè dá fáwọn alábàágbé rẹ àwọn tẹ́ ń jọ ń bẹ ládùúgbò ipa tó lè kó wà. Ìyẹn ni kó máa rò. Ọlọ́run ní fàbí ayé aláì rọ̀bí kò máa tó ká sí bá. Kí lẹ tó ní kí n ṣe fún yín? Ọba tí ń sì máa ń ṣèrègún ni. Ó ní tí n bá ti ṣe nǹkan báyìí èmi ọlọ́run ó béèrè ìjọsìn tó ṣe tó bá ń tí à ń sọ yìí tó. Ladies and gentlemen, my brothers and sisters, the viewers at home, let us reflect on the Quranic verses recited by children. Let us understand that Allah in Quran chapter 55 says that which of the favors of your Lord will you deny? Which means, what else would you say your Lord has not done? If you look back, you see people who are in worse conditions than you, and they still worship Allah. There are those who are blind, they worship Allah. There are those who are deaf, they worship Allah. There are those who are dumb, they worship Allah. There are those who have nothing, they still worship Allah. If you are alive today, you are alive for only one purpose, and it is to serve Allah. You must ensure that you cooperate. If you are with a government, well, everybody is involved in governance. Everybody is involved in governance. Pay your dues. Discharge your duties. Talk to the next person. Don't drive against traffic. Ensure that you are not reckless. Avoid taking what has been forbidden. Avoid alcoholic drinks. Avoid smoking. It destroys you. Because Allah subhanahu wa ta'ala says, when he says, Allah al Quran, I have taught you the Quran. Which of the favors of your Lord will you deny? The meaning of that is, I have guided you. Why don't you take advantage of my guidance? My guidance is there to tell you that these things are injurious to your health. This thing will decimate you. It will bring you down. It will never bring you up. Ensure that you stay with the light. The light of Allah is the Quran. The light of Allah is the message brought by Muhammad sallallahu alaihi wasallam. And for all of us who are viewers, let us ensure that we continue to, you know, contribute our quota to our own personal development. You cannot do that without the Quran. Learn it today. Re-enroll, learn it. Even as, you know, an adult, you can learn. And then you can propagate it. Then send your children there. Let your children have a balanced education between the spiritual education, and the Western education, Islamic education. Educate your children so that they can be the best for you and the best for the society. Ọlọ́run ba àlékè ọlá kó má ṣe lé ní àṣemọ fún wa. A máa tẹ̀síwájú ní ọ̀la lórí àwọn questions tàbá ní ká pèsè nọ́mbà wa yẹn 08061369280. Lẹ́ẹ̀kan sí 08061369280. Títí ọ̀la inṣáláà tá a máa pàdé. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.